orí lẹja fi ń labújá o, orí lògbò fi ń tilé, orí làgbò fi ń jàjàgbìlà, orí lóye o, orí tí yóò dádé inú agorodẹ ní ti ń wá, ọrùn tí yóò lè jìgbà ìlẹ̀kẹ̀ inú agorodẹ ní ti ń wá, bèbè ìdí tí yóò lò mọ́sáàjì aṣọ ọba tó ń kọná yanranyanran inú agorodẹ ní ti ń wá. Èmi Àgbàoyè Ọláńṣílẹ̀ Alexandra Àgbàakin Báṣọ̀run ilẹ̀ Yorùbá ń kí ikú bàbá yèyé Aláàfin ilẹ̀ Ọ̀yọ́ Ọba Abímbọ́lá Ọ̀wọ́adé kú ayẹyẹ ìgbadé àjẹgbó àjẹtọ́, ẹ fi ọmọdé joyè ẹ ó fàgbà lọ̀, ìlú Ọ̀yọ́ á rójú, ilẹ̀ Yorùbá á ráyè lásìkò tiyín. Lẹ́ẹ̀kan sí èmi olóyè àgbà Ọláńṣílẹ̀ Alexandra Àgbàakin Báṣọ̀run ilẹ̀ Yorùbá ló ń kí yín o. Kábíyèsí o. Ọmọ erin jogún ọlá, òjò pa ṣẹ̀kẹ̀rẹ̀ ọmọ Àtìbà. Máa búyàgbà nìṣó ṣòkòtò, máa búyàgbà nìṣó lóde. Máa búyàgbà nìṣó ṣòkòtò, máa búyàgbà nìṣó lóde. Máa búyàgbà nìṣó ṣòkòtò, máa búyàgbà nìṣó lóde.